Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Lẹ́yìn tẹ́ bá ti ṣínú dáadáa, your full meal for today ni mo mú wá fún yín, which is beef white rice. Báwo la ṣe ń ṣe? Ẹ ra ẹran lọ́jà, kẹ́ wá délé, kẹ́ ṣàn dáadáa. Tẹ́ bá ti ṣàn dáadáa, kẹ́ wá ṣe kíni, kẹ́ rọra bu òróró díẹ̀ sí orí iná, kẹ́ wá da ẹran yẹn sí. Láláì marinate pẹ̀lú anything, kẹ́ wá máa ṣe nǹkan tá à ń pè ní pan fry. Ẹ jẹ́ kó fry dáadáa so that gbogbo redness ara ẹran yẹn ó máa kúrò. Lẹ́yìn yẹn, kẹ́ wá ṣe kíni, kẹ́ add onion sí, kẹ́ tún wá saute ẹ̀ dáadáa. After that, kẹ́ wá rọra mú green and red rodo ní ráńpẹ́, ẹ má ṣe jẹ́ kó pọ̀ jù, kẹ́ rọra dà á sí, kẹ́ tún wá stir fry dáadáa. Lẹ́yìn yẹn, kẹ́ wá bu omi tó tó sí rice, kẹ́ wá add adùn ọbẹ̀, ìsebẹ̀ àti òróró díẹ̀ pẹ̀lú onion again, ìyẹn àlùbọ́sà. Lẹ́yìn yẹn, kẹ́ wá ṣe kíni, kẹ́ wá cover, kẹ́ jẹ́ kó ó ṣìkùṣìkùṣìkùṣìkùṣìkù tó bá ti